láwọn àkókò tọ́jú àkókò ńlá tí ọlọ́run béèrè lọ́wọ́ wa, báwo la ṣe lò ó nǹkan ńlá, báwo la ṣe rí nǹkan ńlá gbé sí mbẹ̀. Òun náà ni àwọn ọjọ́ mẹ́wàá tá a kó sínú rẹ̀, àwọn ọjọ́ ńlá nínú ọjọ́ ayé tèmi àti tiẹ̀. Tẹ́tọ́ bá ní àwọn òwo ni best nínú ọjọ́ ayé rẹ̀, òun náà ni àwọn ọjọ́ mẹ́wàá tá a kó sínú rẹ̀ yìí. Ṣùgbọ́n ṣé gbogbo wa ni yóò jẹ́ best fún nùgbésí ayé? Ṣé gbogbo wa ni yóò jẹ́ ọjọ́ oore fún nùgbésí ayé wa? Wàláhì bá a ṣe ń sọ yìí, àwọn ọjọ́ tó jẹ́ pọ́jọ́ tó lóore jù tọ́lọ́wọ́n bá nífẹ̀ẹ́ sí sẹ́dáadá jù náà rẹ̀ yìí, òun lọ́jọ́ tí ó burú jù nínú òsùn ọṣẹ́ ẹlòmíì lálkìyàmà, ọlọ́mọ̀sẹ̀ tèmi àti wọ́bẹ̀. Báwo la ṣe wá lò tó fi jẹ́ pé ọlá tọ́lọ́run kó sínú rẹ̀ kò ní fò wá rù? Òun náà ni pé ká gbójú wa hadith tó gbé ọlá tí ń bẹ fáwọn ọjọ́ mẹ́wàá oṣù Dhulhijja yìí wá, tọ́lọ́run sì fáwọn ọjọ́ yìí búra, Suratul Fajr, Wal Fajr wa Layalin Asr, àwọn ọjọ́ yìí lọ́lọ́run fi búra ńbẹ̀. Òun náà ni hadith tó gbé ọ̀rọ̀ yẹn gangan wá ní òjì Abu Bakr kí la fẹ́ sínú rẹ̀ láwọn àkókò yẹn, àwọn kí lọ́ dáa jù ta lè kọ́kọ́ tì síwájú ká fi pilẹ̀ àwọn ọjọ́ yìí. بسم الله الرحمن الرحيم هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا إنا أعتدنا للكافرين سلاسل وأغلالا وسعيرا إن الأبرار يشربون من كأس كان مزاجها كافورا عينا يشرب بها عباد الله يفجرونها تفجيرا يوفون بالنذر ويخافون يوما كان شره مستطيرا بسم الله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وكل من تبعه بإحسان إلى يوم الدين. الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. هذا وقف ولون إذ كانت جفا النبي صلى الله عليه وسلم بقول بوا نبي كبتات بوا لا تاجي مسلمي أكوا أكوا السلام عليكم ورحمة الله وبركاته لن يلي بقول نتوى نيسي مسلمي الله نكوكمي أوريري كاري تينا Islam yi kọlọ̀n kó jí kí ajọ̀gbé pàdé ọlọ́run ọba ẹlẹ́dàá wa. Kí lọ yẹ wá láwọn àkókò tọ́jú àkókò ńlá tí ọlọ́run béèrè lọ́wọ́ wa, báwo la ṣe lò ó nǹkan ńlá, báwo la ṣe rí nǹkan ńlá gbé sí mbẹ̀. Òun náà ni àwọn ọjọ́ mẹ́wàá tá a kó sínú rẹ̀, àwọn ọjọ́ ńlá nínú ọjọ́ ayé tèmi àti tiẹ̀. Tẹ́tọ́ bá ní àwọn òwo ni best nínú ọjọ́ ayé rẹ̀, òun náà ni àwọn ọjọ́ mẹ́wàá tá a kó sínú rẹ̀ yìí. Ṣùgbọ́n ṣé gbogbo wa ni yóò jẹ́ best fún nùgbésí ayé? Ṣé gbogbo wa ni yóò jẹ́ ọjọ́ oore fún nùgbésí ayé wa? Wàláhì bá a ṣe ń sọ yìí, àwọn ọjọ́ tó jẹ́ pọ́jọ́ tó lóore jù tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí sẹ́dáadá jù náà rẹ̀ yìí, òun lọ́jọ́ tí ó burú jù nínú òsùn ọṣẹ́ ẹlòmíì lálkìyàmà, ọlọ́mọ̀sẹ̀ tèmi àti wọ́bẹ̀. Báwo la ṣe wá lò tó fi jẹ́ pé ọlá tọ́lọ́run kó sínú rẹ̀ kò ní fò wá rù? Òun náà ni pé ká gbójú wa hadith tó gbé ọlá tí ń bẹ fáwọn ọjọ́ mẹ́wàá oṣù Dhulhijja yìí wá, tọ́lọ́run sì fáwọn ọjọ́ yìí búra, Suratul Fajr, Wal Fajr wa Layalin Asr, àwọn ọjọ́ yìí lọ́lọ́run fi búra ńbẹ̀. Òun náà ni hadith tó gbé ọ̀rọ̀ yẹn gangan wá ní òjì Abu Bakr kí la fẹ́ sínú rẹ̀ láwọn àkókò yẹn, àwọn kí lọ́ dáa jù ta lè kọ́kọ́ tì síwájú ta fi pilẹ̀ àwọn ọjọ́ yìí. Inu hadisi afa Abdullahi ibn Abbas radiyallahu anhu latodo anabi sallallahu alayhi wa sallam, eyi ti Imam Bukhari gbe jade, tí wọ́n la anabi sọ pé ma min ayyamin
kò sínú àwọn ojú ayé al'amalu salih fi a ahabbu ila Allah min hadhi ila ayyam tọlọrun ba nífẹ̀ẹ́ sí àwọn ọsẹ tó jẹ́ sẹ́ olóore sẹ́ dáadáa nínú rẹ̀ tó àwọn ọjọ́ mẹ́wàá yìí. Kẹ́lìmọ̀ tá a fẹ́ wò mẹ́ẹ̀ ni pé àwọn ọsẹ olóore iṣẹ́ dáadáa tọlọrun ba nífẹ̀ẹ́ sí wọn nínú àwọn ọjọ́ ayé tó àwọn ọjọ́ yìí. Tabawo kẹ́lìmọ̀ ahabbu ila Allah ó tún wọ̀ pé ohun tó yẹ kọ́kọ́ wá sí làákàyè mi àti wọ́n ni pé àwọn ọsẹ wo náà ọlọ́run ọba náà nífẹ̀ẹ́ sí jù tá a lè fi súnmọ́. Ó túmọ̀ pé ká wá àwọn ahabbu al-amal àwọn afdalu al-amal ká ṣe wọ́n ní àwọn afdalu al-ayyam ká ṣe ahabbu al-amal fi ahabbu al-waqti ila Allah alladhi arada Allahu min ibadihi an yuqaddima aw an yataqarraba ilayhi bi ahabbi al-amal ilayhi fi ahabbi al-ayyam. Ké ká àwọn ọsẹ tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí jù ká gbé pàdé ọlọ́run ọba nínú àwọn ọjọ́ tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí jù ti ń retí àwọn ọsẹ yẹn. Àwọn ọjọ́ tọ́lọ́run ọba lọ́lá jù lọ́dọ̀ rẹ̀ ká gbá àwọn ọsẹ tó lọ́lá jù lọ́dọ̀ rẹ̀ nípàdé rẹ̀ pàdé ọlọ́run ọba káwa ní ọba lè bẹ nínú ẹni ọlá ká bá lè bẹ nínú ẹni tí ọlọ́run ọba ọmọ nífẹ̀ẹ́ ó tún wọ̀ pé a fẹ́ jẹ́ ni ọlá wọ̀fọ́lùlá yóò tí ìmọ̀ yàṣà. Bákan náà ìfẹ́ ọlọ́run ọba níbi tá a ti rí ọlọ́run ọba júwe fún wa a jẹ́ pé alákọ̀ọ́kọ́ ni pé ká rí i pé à ń tẹ̀lé gbogbo ìlànà nabi sallallahu alayhi wa sallam nínú àwọn ọjọ́ yìí bí alukuran ṣe gbé wá fún wa pé kul wa nabi sọ fún wa in kuntu tuhibbuna allaha fattabi'uni yuhibbukum allah. Àyẹ pé inú tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí jù ni pé atajarrud fi tibai rasul ká tẹ̀lé ànábì yẹ́nyẹ́n láì ní tijú kankan alákọ̀ọ́kọ́ ni. Ká wá wo àwọn àdísì méjì kan tọ́jọ́ pé rìwáyà yẹn wá látọ̀dọ̀ ṣùgbọ́n nẹ́sù àdísì yẹn náà ni ọ̀kẹ́ wá látọ̀dọ̀ àfáwa albazar nínú albaharu sahar àdísù wàlì àdísù kudusi bá a ṣe máa yà kuran wá yẹn látọ̀dọ̀ ọlọ́run lélẹ́yìn náà ti wá direct létiri àwọn ànábì sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa sọ pé má taqarraba ilayya abdi bi shay'in ọlọ́run ọba ní ẹrú mi ò ní fi nǹkan kan súnmọ́ èmi ọlọ́run ọba afdol tí ó lọ́lá lọ́dọ̀ èmi ọlọ́run min ada imaftaratu alayhi tí ó wà lọ́lá ju kó fi nǹkan tí èmi ọlọ́run sí lọ́rùn èèyàn lórí rẹ̀ súnmọ́ èmi ọlọ́run ọba lọ sáàtọ̀ pé àwa nínú àwọn afdol ayyam ọlọ́run wa ní kò sí ohun tẹ́dàá lè fi súnmọ́ wọn ọlọ́run ọba tó lè mọ́ fi súnmọ́ wọn ọlọ́run ọba tọ́lọ́lá tó àbí tọ́lọ́lá ju kọ́mọ sí àwọn ọ̀ràn yẹn tó ń ṣe lọ́ràn èèyàn fún lọ lẹ́yìn ọ̀ràn èèyàn lọ́lọ́run sẹ̀ wá mẹ́nu ba ọlọ́run sẹ̀ wá dákọ àtàkárùbù eléyìí bí nàwáfìl ìmọ̀ sí àwọn nẹ́fìlà ó tún wọ̀ pé inú sẹ́tà sí táàfì rí ọlá tí ń bẹ́nu àwọn mẹ́wàá yìí òun náà ni pé ká ṣe afdol al-amal nínú àwọn afdol al-ayyam nọmba wán nìyẹn láfi wàá first class nínú ẹni tí ọ̀rọ̀ lánú rẹ̀ àwọn tọ́lọ̀ ń ṣe lọ́rọ̀ yẹn lórí wa tá a padà débẹ̀ ká dì mọ́wọ́ kí lọ́jọ́ ràn yẹn lórí yẹn kí lọ́jọ́ lórí èmi náà ká tó wá ṣẹ̀ mọ́ sí àwọn nawafil àwọn táwọn ọ̀jọ́ rẹ̀ yẹn tọ́ jẹ́ àṣegbọ́rẹ́ torí pé orin lẹ́nu àdísà náà pé ọlọ́run ọba ò ní gba àwọn nawafil àwọn àṣegbọ́rẹ́ láì jẹ́ pé a bá pé àwọn tọ́ jẹ́ àwọn ọ̀ràn yẹn tán ó tún pé èèyàn kẹ̀lé mọ́ sí nẹ́fìlà láì jẹ́ pé ń ṣe àwọn sọ̀làwátì tọ́ jẹ́ àlùmàfòrúdọ̀ kọ́ wá pé nẹ́fìlà wọn jẹ́ àtẹwọ́gbà eléyìí bẹ́ẹ̀. Àdísì ẹlẹ́ẹ̀kejì tá a gbé pọ̀ àti rí àfdọ́lù nínú sígà àdísì eléyìí pé àfdọ́lù mi ní àdá ìmáfitẹ́rẹ́tù àléyìí nínú rìwáyà yẹn míì náà tọ́jà àdísù wàlí yìí náà èyí tí àbúrò rẹ̀ àtúgbà wa àwọn náà wọ́n gbà wá àárí eléyìí nínú àwọn kútúbù súnà tó nínú àdísì afáwà bùhárí àti àwọn míì. Yakulu Allahu ta'ala subhanahu wa ta'ala ọlọ́run ọba alága sọ pé mani adali waliyan sígà yìí wá nínú eléyìí kò síbi tí afáwà bazaar pé ẹni yóò tí ń bá mú ọ̀tá ọ̀rẹ́ èmi ọlọ́run ọba lọ́ta tí ń gbógun tì í fàkọ́dí azantu hubil arb ọlọ́run lèmi ọlọ́run ọba ti wà prepared láti bá ènìyàn jagun. Ìbìtà abẹ́lẹ̀ wọn ni wà má takọ̀rọ̀bà ìléyìí abidi bí ṣéyìn ẹrú mi ò ní mọ súnmẹ́mi ọlọ́run àbí kó súnmẹ́mi ọlọ́run pé pẹ̀lú nǹkan kan àhábà ìléyìí tẹ́mi ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí jù lọ́dọ̀ mi tí ó ṣe déédé tí ìfẹ́ rẹ̀ dọ́gba lọ́dọ̀ mi ọlọ́run àbí tí ìfẹ́ mo nífẹ̀ẹ́ sí jù mí màftàrẹ́tù àlè ju tẹ́mi ọlọ́run ọba sí lọ́rùn yẹn lórí rẹ̀ lọ sásì mọ̀ pé àdísì ọjọ́ mẹ́wàá òun náà sọ fún wa pé máa mi ayé mi àlámàlù sọ́ọ̀lì fi hà ahábù ìlàlà eléyìí náà wà sọ fún wa pé
ma taqarraba ilayya abdi bi shay ahabba ilayya mimma aftaratu alayhi alakun wa ni afdal min ada imaftaratu alayhi o tumo pe kamo neglect the first thing to e ka moju toju ninu awon ojo mewa yi ta fi ri ola ati ife olohun oba tin be nu re ta fi jo lori re kila won ke on awon salawatul mafruḍa al khams awon run wakati mara run wa o tun wa pe ka ri pe irun jamaa o mo bo fun wa tori pe nu awon tolohun se lorun eyan lori gbogbo eyan en to lalafia ati en to lalafia en to ba si were nikan ti o si la kai lopolo re abi o daku fun gba to pe nikan lo le excuse sugbon ori fun mi iba nse mi kiri kala wa fi ni kirun ore eyan lakoko re to fi wa gbejule ajepo ofe fara ku ola ati ola ati ife olohun ti menu ojo mewa yi ore eyan eleyi awon orun wa kari pa nkirun jamaa ankirun awon ore eyan wa leyin re awon tipa awon ka olo aki awon ti won ti wa lohun awon to tun be ne ta won e fe aki awon e ko lohun ko se rorun fun won aji olohun ba se lorun e lori gbogbo muslimi o ke fi koidu si pe lil mustati en to ba lagbara o to ku o to ba ni owo to ti lo si aji ti nkan ke o di omole a je pe o ti exempt ara re ko nu awon ti o se tolohun ba ni fe siju ko nu awon ti o sumo olohun ba pelu to se lorun eyan to lo laju ninu osun yi ke yo se aji a o ri pe o se rare a si ki nbe lowo re o wa se haji lati joyo osironu ti todun iba bo le ti nbo dakun ina awon tolohun se lorun eyan lori iwo ti pare ti kale leyi eleketa zakat awon mi wo ti zakare bo sinu awon ojo mewa yi a je pe orun eyan yi ko tete se ko tete pe o ko ba kolohun ko ba je pe olohun ba gba se to nife siju ise to lola siju ninu awon ojo to nife siju ninu awon ojo to lola ju lodo re ninu awon be ne ni awon ojuse wa lawon ta je ni iwo to joran eyan ati je ati mu won awon to je awon obi wa a je won lawon owo awon to je awon aya wa awon to je awon oko awon to je awon awon owo to joran eyan lori wa to ke awon furudul ayan awon fardu ayn oran eyan mi maftaratuhu to joran eyan lori re to ke oran eyan ti fi to fun ni ina lawon atawon to je fardu kifaya na ka moju tawon eleyi na kódà nínú àwọn ọ̀ràn ẹ̀yẹ̀ tá a mójú tó yìí òun ni ìṣìnáàbò libida bí àníwá ìhà kájìnà sí gbogbo àdádálẹ̀ a rí pé nínú àyàtà akọ́mú wa nǹkan tuntun ìbúnà láfa tẹ̀bí ẹ̀hún ni yóò bí kún lọ torí pé ọ̀ràn ẹ̀yẹ̀ ní fún gbogbo ẹ̀dá kátẹ̀lá nẹ́bí sọ̀lá àlùwà sálàm èyàn ò lè rí oore èyàn ò lè jẹ́ rífi ọlọ́run èyàn ò lè rí ìbùkún láyàtà kìámà ti dẹkùn ilà fi tìbá ìrọ̀sù ọ̀ tún mọ̀ pé àwọn ọjọ́ mẹ́wàá ìbáwọn ni wọ́n náà sì fẹ́ lò kọ́ gbájúmọ̀ wọ́n mọ̀ ya mi ìtààmú wa fún wa eléyìí ká fi pèpè ara wa kalẹ̀ fáwọn ọjọ́ mẹ́wàá ta kó sínú rẹ̀ yìí ọlọ́run ọba gbogbo retí mẹ́mbẹ́ àti kẹ́ àtàánú tí mẹ́mbẹ́ àtọ́rí àti fẹ́ àti ọlá tí mẹ́mbẹ́ ọlọ́mọdé ó fò wá ru wa sallallahu wa sallam ala nabiyyina muhammad wa alihi wa sahbihi wa kullu man tabi'ahu bi ihsan ila yawmi ddin fassalamu alaykum wa rahmatullahi wa barakatuh a'udhu billahi minash shaytanir rajim bismillahir rahmanir rahim alif lam الله لا إله إلا هو الحي القيوم نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل من قبل هدى للناس وأنزل الفرقان إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد والله عزيز ذو انتقام